máa wọnú kọ́lù àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọ̀kíníyàn ọmọ ọlọ́fà mọ́jọ́, ọmọ ọlọ́fà mọ́jọ́, ọmọ abisu jókòó. Ìjàkadì lóró ó tàn fà. Ọmọ ọjà kan tí wọ́n mí jà lọ́fà nílé ọ̀la lọ́mí. Ìjà ń sojú ebè lọ́fà, ó sojú koro nínú oko, ó sojú lákọ̀rùnkọ̀rùn nínú oko. Ìwọ lọmọ gúnugún mo rí mo dásà kẹ́ríkẹ́rí. Ọmọ àkàlà tí mo rí mo dásà kẹ́ńbẹ̀kú. Ọlálọ́mí mo rí mo dásà lá mi lápá. Ìyẹ̀rú òkín mo rí mo dásà lá mi lọ́bẹ̀. Ó sì rọ́rá láàmì bí o bá fẹ́ láàmì má jẹ́ ó bẹ ògbìlẹ̀ lápá mi. Ọ̀kín ọlọ́fà ló lọ́fà, Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára yòókù já, alùkóso ọlọ́fà ẹgbẹ̀je, alùbẹ̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà, alùkìrìjì ọlọ́fà ẹgbẹ̀dínlógún. Àkẹ́bàjẹ́ ló bọmọ ọlọ́fà mọ́jọ́ jẹ́njọ́ sí ló fi jẹ́kẹ́rú wọn dákájọ́ ọmọ lọ. Àríkà ooo ilé ọmọ odò apẹ́tẹ́ lókè ọdẹ, ọmọ lówó ẹ̀yọ, ọmọ òkè ọdẹ o, ọmọ òkè ọdẹ dẹ nílé mọ̀kún dílójú, ọmọ tóbi lóye. Òjò pa mí o, òjò pa mí òjò pẹyẹ, òjò pa sa, òjò pa tẹ, òjò pa wúndíá, òjò pa wúndíá ó pọ̀ kìkì àmúyẹ lọ. Òjò tó pa mí ò dùn mí rárá o, ẹwà ló mú kẹwàá mi ni. Àríkẹ́ ìwọ lọmọ jígẹ́ ayé, mo torí èkúté, mo bá wọn délé àdó, mo torí èkúyà, mo bá wọn rìn lókè ọdẹ. Àríkẹ́ mo torí èkúyà, mo bá wọn rìn lókè ọdẹ. Òkè ọdẹ obìnrin tí ń fọlá mi o, òkè ọdẹ obìnrin tí ń fọlá yagi. Ọmọ àjànàkú tí ń jẹrí àgbọn sàmùsàmù. Àìbímọ fónírè kápó ṣe, àìbímọ fónírè kápó ṣe. Àríkẹ́ ọmọ wọn lókè ọdẹ nílé mọ̀kún dílójú, ọmọ tóbi lóye Mọ̀nsúrà o. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀, ọdún owó, ọdún ọ̀la, ọdún ìdùnnú ló sì mọ̀ ṣe nílé ayé. Àìsàn burúkú wà nígbé ọdẹ lásẹ̀ Elédùmarè ọba. Níní lomi tòrò nínú ọ̀dẹ́gún, níní káyè rẹ̀ mọ̀ tòrò sí mi. Ọmọ abẹ ọbẹ níbẹ̀ sú, àtẹ́lẹsẹ̀ ènìyàn yóò bẹ́ẹ̀ nà, yóò bẹ́ẹ̀ nà, yóò bẹ́ẹ̀ nà. Ojúmọ́ ní mọ́ká má ṣe rọ́mọ òbí lórí àtẹ ọ̀dọ́ọdún ní ká mọ̀ rí ọkọ̀ mọ́ṣẹ́ dẹni àwátì láwùjọ. Bàbá wa pẹ̀tà níkànnì ewì sí ọ létí o. Orúkọ mi là Dùkẹ́ àtọrọ ohun gbogbo lọ́wọ́ Olúwa tí kì í kánjú. Turaachanter lèmi ń jẹ́ o. Àríkẹ́ dìde dìde kó jó, Àríkẹ́ dìde dìde kó yọ̀. Ẹni lọ́jọ́ ayọ̀ tí a bí ọ sáyé.